fi ògo fún orúkọ Olúwa fún wákàtí dáradára tí a láǹfààní àti tún pàdé lónìí. Wẹ́rẹ́wẹ́rẹ́ à ń súnmọ́ ìjọba Ọlọ́run, wẹ́rẹ́wẹ́rẹ́ à ń súnmọ́ ire wa. Gbàdúrà wípé ẹsẹ̀ wa ò ní yẹ̀, a ò sì ní sọ ìfojúsùn wa nù. Dídára Ọlọ́run la ó máa rí ní gbogbo agbègbè ayé wa. Lórúkọ la Jésù Kristi Olúwa wa. A ń lọ nínú ẹ̀kọ́ tuntun. Nígbà tí a parí ní ẹ̀kọ́ ara àti ẹ̀mí, a fẹ́ gbé yẹ̀wò ìwé òwe orí 18 ẹsẹ̀ 10. Proverbs chapter 18 verse 10 ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo wọnú rẹ̀ ó sì yè. A fẹ́ wo kí ni a ń pè ní orúkọ Olúwa. Olórúkọ ẹgbàágbèje, olórúkọ tó pọ̀ rẹpẹtẹ, olórúkọ àpèrire. Awakàtí ẹ̀kọ́ lónìí nígbà kan, Jésù olórúkọ àpèrire, Jésù orúkọ Olúwa. Orúkọ Olúwa tó bá jẹ́ pé tòótọ́ ni ó rí bẹ́ẹ̀, kí ló dé tí àwọn èèyàn wá ríre lónìí? Bá pé tòótọ́ ló rí bẹ́ẹ̀, kí ló dé tó gbọ̀n sún borí àwọn èèyàn? Ó tó rí pé ní orúkọ Olúwa yẹn ní ilé ìṣọ́ agbára ni. Ṣé pé ilé ìṣọ́ sì lè wà fún yàn? Àbí ilé ìṣọ́ wà níbì kan kógun sì máa jà yàn, kógun yẹn sì kó yàn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Olódodo sáwọnú rẹ̀ olóye. Ẹ̀kọ́ yóò gbà tó ọ̀sẹ̀ 6 sí 7 tí a fi máa fọ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ torí àkókò wa. Tẹ́ bá wo nínú àṣà àti ìran tí a bára wa, a mọ ntí orúkọ gbé lọ́wọ́. Nínú àṣà wa, àṣà Yorùbá, ẹ mọ orúkọ Yorùbá tó wà. Àṣà àwọn Ègùn, ẹ mọ orúkọ Ègùn tó wà. Àṣà àwọn Àgàn, ẹ mọ orúkọ Àgàn tó wà. Orúkọ tán sì sọ ẹnìkọ̀ọ̀kan dá lórí n tó túmọ̀ sí wọn gẹ́gẹ́ bí àṣà wọn. Nínú ayé tá wà lónìí yìí, ara àwọn orúkọ tó ń ṣílẹ̀kùn, ara àwọn orúkọ tí wọ́n fi ń gbaṣẹ́, ara àwọn orúkọ tí wọ́n fi ń wọlé ìwé, ara àwọn orúkọ tí wọ́n fi ń gba fíṣà. Àwọn ará àwọn orúkọ tó yẹ pé ẹ bá ti dákọ̀ ẹ báyìí, àbẹ mú káàdì ẹ lọ́wọ́, ọ̀nà ti ṣí fún yàn. Bọ́ bá wà bẹ́ẹ̀ láàrin àwọn ènìyàn, mélòó mélòó wà lórúkọ Olúwa. A pè ní Ọlọ́run gbogbo ayé, tó dá wọn tó lóókọ nínú ayé, tó dá wọn olókìkí nínú ayé, tó sì dá gbogbo ayé tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò rẹ̀, tó sì fẹ́ ká máa dá gẹ́gẹ́ bí ètò rẹ̀. Mélòó mélòó lórúkọ yẹn yóò ṣe ju bá ti lérò lọ. Orúkọ àwọn èèyàn nínú ayé ó lè ṣílẹ̀kùn. A fẹ́ lọ léèwé, a fẹ́ gbaṣẹ́, a fẹ́ travel, adébodè, oríṣiríṣi nǹkan báwọn orúkọ lè ṣe. Ṣùgbọ́n ó níbi tí orúkọ ènìyàn lè ṣiṣẹ́ mọ́. Àwọn èèyàn jẹ́ orúkọ Olúwa lónìí yìí tí ò já sí nǹkan kan. Ògbọ́n orúkọ tó Olúwa ń jẹ́, tá bá ní Jehovah túmọ̀ sí Olúwa. Jehovah Jireh, Jehovah Nisi, Jehovah Rapha, àtorúkọ Jehovah ló pọ̀ rẹpẹtẹ báwọn. Báyìí ń jẹ́ lónìí. Ṣùgbọ́n orúkọ tó sílé ikú, kò sí orúkọ yẹn tó lè sílé ikú. Kò sí orúkọ yẹn tó lè fọ́ ilé àrùn. Kò sí orúkọ yẹn tó lè mú yàn jáde nínú ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀. Torí nígbà tá a fi ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ dè wá, tí ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ dè wá, orúkọ Olúwa nìkan ló lè mú wa kúrò nínú túbú ẹ̀ṣẹ̀ yẹn. Àwọn àpọ́sù níwèé Iṣẹ́ Àpọ́stélì, wọ́n ń kọrin, wọ́n ń yin Ọlọ́run nínú ilé túbú sí orúkọ Olúwa. Bí èso máa pé ilé túbú mì tìtìtìtìtìtìtìtì, ẹ̀wọ̀n sì já lọ́wọ́ wọn. Orúkọ ènìyàn kan ni wọ́n pè níjọ́ náà. Kò sí orúkọ ènìyàn kan tó lè ṣerú rẹ̀. Nítorí náà, a ti ka orúkọ Olúwa sínú gbogbo àwọn iṣẹ́ rẹ̀ àti ìwà rẹ̀ àti ìṣẹ̀dá rẹ̀. Kí ni Olúwa jẹ́? Ń bẹ ní orúkọ rẹ̀. Kí ni ìwà rẹ̀? Ń bẹ ní orúkọ rẹ̀. Kí ni àwọn ànímọ́ rẹ̀? Ń bẹ ní orúkọ rẹ̀. Tá bá ní ilé ìṣọ́, a mọ̀ tí ilé ìṣọ́ jẹ́. Lẹ́yìn pé kò sí púpọ̀ rẹ̀ mọ́ ní àyè náà tá a wà yìí. Ṣùgbọ́n láyé ìgbà yẹn tó jẹ́ pé wọ́n ń gbé pẹ̀lú ogun. Tí wọ́n bá ní ilé ìṣọ́, kò sí bodè tí èní ilé ìṣọ́ tí wọ́n fi máa wo ẹni tí ń wọlé àti tí ń jáde. Bí ọ̀tá bá wà ní kìlómítà gbọọrọ sí wọn, wọ́n ti rí lọ́rùn. Àwọn kan ní máa ń dúró ń bẹ̀ lójoojúmọ́ láti máa ṣọ́.
bọ́bá dàbẹ̀ pẹ́pẹ́ ogun wa lé akapọ̀ pọ̀lọpọ̀ ẹnu bíbélì àwọn ọmọ ọlọ́run wà lọ ọ̀rọ̀ àwọn ọmọ ìlú yẹn lọ ọ̀rọ̀ sí ilé ìṣọ́ yẹn bọ́bá sì le tó náà làbò wọn máa ń le bọ́bá sì le tó bẹ́ẹ̀ làbò wọn máa ń le ǹjẹ́ mọ̀ pé orúkọ olúwa le ju ilé ìṣọ́ tí a kà nú bíbélì lọ tí àwọn èèyàn ń sá sí tí wọ́n sì rí gbàlà orúkọ olúwa le ju ilé ìṣọ́ bábélì lọ tí àwọn èèyàn ń sá sí tí wọ́n sì rí iyè so nítorí náà ẹnì kọ̀ọ̀kan wa lónìí tí a gbàgbọ́ ní orúkọ yẹn ó jẹ́ ọ̀nà àsálà fún wa tẹ́ bá wo Fílípì orí 2 láti ṣe 5 ó ní ẹ jẹ́ kí irú ẹ̀mí kan máa gbénu ibi tí ń gbénu Kristi ẹni tí kò ká sí ìwọ láti bọ́lọ̀ ń dàgbà gbọ́n rẹ̀ rà sílẹ̀ lórí ikú àgbélébù tí tó fi kú nínú ikú ìrẹ̀lẹ̀ ni ìgbà tí ó kúkú ìrẹ̀lẹ̀ yìí ọgbà ni pẹ̀lú Ọlọ́run ṣùgbọ́n kò ká láti bá Ọlọ́run dọ́gba nítorí ìrẹ̀lẹ̀ rẹ̀ Ọlọ́run wá forúkọ yẹn jíǹkí ẹ̀ ẹ wo orúkọ Jésù ti ṣe lónìí yìí ọ̀pọ̀lọpọ̀ lè rò pé kí ni orúkọ Jésù jẹ́ torúkọ àwọn Ọlọ́run míì náà jẹ́ inú ìwé míì náà àbí inú àṣà àbí inú òun náà orúkọ Jésù tayọ gbó wọn. mo ti rí àwọn orúkọ àwọn Ọlọ́run ayé tá a fi ń jà lónìí yìí tẹ́ ń borí ara wọn ṣùgbọ́n nígbà tó orúkọ Jésù bá débẹ̀ àṣìṣe gbogbo ẹ̀rọ. ìwé mímọ́ sọ fún ànúwé Psalm 34 verses 8 Psalm 34 verses 8 ó ní tọ́ ọ wò kí o sì rí pé rere ni Olúwa tá a bá ti tọ́ wò á sì méjì orúkọ yẹn o ṣùgbọ́n tá a bá tọ́ wò á rí pé agbára ń bẹ lórúkọ yẹn. now béèyàn bá wá jẹ́ pé a ní ìdojúkọ gẹ́gẹ́ bá ti nínú ayé yìí ayé tí ò dolójú kan ayé tí ń yí lójoojúmọ́ kí ni ń lé wa sá sínú orúkọ yẹn Jèhófà yẹn Olúwa la pé ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan oore ọ̀fẹ́ ń bẹ ní orúkọ yẹn àánú ń bẹ ní orúkọ yẹn ìrànwọ́ ń bẹ ní orúkọ yẹn ìfẹ́ ń bẹ ní orúkọ yẹn so gbogbo nǹkan tí ó dàbẹ́ ni pé bóyá àwọn yẹn fi dùwánú ayé yìí inú orúkọ Kristi la kó sí inú orúkọ Olúwa la kó sí bó la ṣe lè ṣe wọn àánú dọmọ rẹ̀ torí tábìlì méjì ló wà nínú ayé níwájú àwọn ènìyàn tá a bá ń jẹ orí tábìlì kan tẹbí ń lo jẹ níjọ́ tá a bá lè shift ìjókòó wa sórí tábìlì t'Olúwa yọlá dẹbi Olúwa ìgbà yẹn lórúkọ lè ṣe fún wa kó tó di pé o mọ̀ yẹn nú ayé lónìí yìí mo ní ẹni ìbáṣepọ̀ kó tó di pé bóyá orúkọ yẹn ń jẹ́ fún ọ ó fi gbàṣẹ́ fi lọ iléèwé o ní ìbáṣepọ̀ pẹ̀lú orúkọ yẹn kó orúkọ Olúwa tó ṣiṣẹ́ fún ọ ó ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ náà la fi sọ pé ìgbàlà nínú Jésù ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àti ìkọ̀sílẹ̀ àti dídẹ̀mọ̀ ẹbí Ọlọ́run ká máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ìgbà yẹn orúkọ Olúwa ṣiṣẹ́ fún wa kí ni lé wa ìpọ́njú yẹn ogun ìdílé yẹn ègún yẹn májẹ̀mú yẹn àti gbogbo ibi tí mẹ́nu ayé sá bá ti ń sá lọ ké bí kíké náà ní àdúrà Olúwa ṣàánú fún mi Olúwa ràn mí lọ́wọ́ Olúwa gbà mí yóò sì ṣe ibi tá a máa lẹ́nu ẹ̀kọ́ wa tó nínú orúkọ Olúwa agbára bẹ́ẹ̀ tó bá ti dá dẹ́bí rẹ̀ nínú tó ń dúró ṣe Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ ó rí ààbò tó péye gbogbo ojú oorun pọ́ìsìn gbogbo àti ọfà tó gbà Olúwa tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù lọ́wọ́ ohun olùkọ́ náà Jeremiah lẹ́ ń gbọ́ àwọn aláfẹ́ àdúrà ti pè wá àwọn àdírẹ́sì wa náà lẹ́ ń rí lójú ekran yẹn God bless you amen.